ọ̀rọ̀ tí gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní tí ó jẹ́ ọmọ gbajúgbajà oníṣòwò ilẹ̀ Yorùbá ní ọ̀mọ̀wé Dèjì Adeleke, èèyàn David Adeleke, ẹni tí ó gbajúmọ̀ sí Davido. Ọ̀rọ̀ tí ó sọ mọ́ ti dá awuyewuye ńlá sílẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀dọ́mọkùnrin náà ó ti tú àṣírí ìwé ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó ṣe fẹ́ rí ní ilé ìjọba l'Àbújá, ṣùgbọ́n tó ní òun ò dá ààrẹ Bọ́lá Ahmed Tinubu lóhùn rárá àti rárá ni. Ǹjẹ́ kí ni ó fa ọ̀rọ̀ tí Davido sọ tí ó di awuyewuye ńlá yìí? Ọ̀rọ̀ ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó kọjá ni, èyí tí àbúrò bàbá Davido yan gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adeleke tó fẹ́ràn Davido kọjá sísọ, níbi tó ti jáwé olúborí tí ó fẹ̀yìn olùdíje ẹgbẹ́ òṣèlú APC Aṣíwájú Bọ́lá Oyèbánjí tí ó fi ẹ̀yìn wọn jalẹ̀. Orí ọ̀rọ̀ yìí gan-an ni Davido ló máa sọ̀rọ̀ sí. Ọ̀rọ̀ yìí ló sì fẹ́ lọ tábà olórí oko orílẹ̀-èdè Nàìjíríà ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ wo gan-an inú di wàhálà? Ẹ rántí pé gbogbo nǹkan ni Davido ló fi ṣiṣẹ́ fún gómìnà Adeleke tó jẹ́ àbúrò bàbá ẹ̀ láti wọlé, kódà níbi tí ọkàn Davido tó wà lókèdè nígbà tí àjọ elétò ìdìbò Independent National Electoral Commission INEC tí wọ́n kéde pé Adémọ́lá Adeleke ló jáwé olúborí fún sáà keje. Níṣẹ́ ni Davido ṣubú lulẹ̀ tí ó bẹ̀rẹ̀ sí ní máa yí nílẹ̀ láti dúpẹ́, ìyẹn láti fi hàn wípé Adeleke ìyẹn Davido ó fẹ́ràn àbúrò bàbá ẹ̀ gidigidi. Ṣá o, lẹ́yìn tí Bọ́lá Oyèbánjí tó jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú APC tí Adeleke fẹ̀yìn jẹ́lẹ̀, lẹ́yìn tí ó ṣe àbẹ̀wò sí Tinubu l'Àbújá, tí gómìnà Adeleke náà sì ṣàbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá nínú ọ̀sẹ̀ tá a wà nínú èyí. Ọ̀rọ̀ yìí ló máa jẹ́ kí ẹnìkan tí wọ́n ń pè ní dá lórí ẹ̀rọ ayélujára X tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀ nínú máa lọ kọ ọ̀rọ̀ síbẹ̀ nípa àbẹ̀wò tí Adeleke àti Bọ́lá Oyèbánjí tó ṣe sí Tinubu. Nínú ọ̀rọ̀ tẹ́ni náà kọ, inú ti jẹ́ kó di mọ̀ pé bí Tinubu bó ṣe sọ fún Adeleke pé kó má ṣe hùwà tàbí dunnú bí ẹni tó ṣẹ́gun àwọn èèyàn, bí kò ṣe pé kó gbàgbọ́ pé kò sẹ́ni tí ó ṣẹ́gun ara wọn ní òdìbò náà. Ilé ní máa ń fi Davido àti Adeleke ṣe ẹ̀yẹ. Ẹni náà gbé sórí ẹ̀rọ ayélujára onírọ̀ tí Tinubu sọ fún Adeleke ó ti fi hàn wípé kó lọ ṣòwò agbẹjẹmọ́wọ́ ni, àti pé Adeleke kò tó bẹ́ẹ̀ láti tó mẹ́nu bà gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun Gbóyèga Oyètọ́lá láì tó máa yẹ̀yẹ́ ẹ̀. Ọ̀rọ̀ yìí òun ẹni tó gbé ọ̀rọ̀ yìí jáde máa sọ wípé Tinubu wà lẹ́yìn ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sì tó jẹ́ kó di mọ̀ wípé níṣe ẹni Davido òun gan ó fẹ́ rí Tinubu lásìkò tí gómìnà Adeleke àbúrò bàbá ẹ̀ lọ rí, ṣùgbọ́n ta ni Tinubu tí ẹni náà tó kọ ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tó ní kò jẹ́ kí Davido kó wọlé láti rí inú ìpàdé náà. Ṣùgbọ́n nígbà tó ń fi ìbínú fèsì lórí ọ̀rọ̀ ẹni náà lórí ẹ̀rọ ayélujára, Davido ní òpùrọ́ ni, tó sì wá tú àṣírí pé Tinubu fúnra ẹ̀ ló ń wá òun láti ọ̀pọ̀ ọdún, ṣùgbọ́n tóun ò tí ì dá lóhùn nígbà tí ojú òun dé tóun ò tí ì rà.